Èní lọ́jọ́ ajé, àní kó lóko kó mọ́ roko, kó lódò kó mọ́ rodò. Kájé ta ti wà wá rí, ajé mo kí ọ lónìí o, jíire bí ajé olókun ìwọ mo ń ké sí. Ajé ògúngún nú sóníṣọ ọ̀bọ̀ ìjì ni, ajé mo pè kó wá jẹ́ mi. Ajé tí tẹrú tọmọ ń wá kiri lójoojúmọ́, ajé má jẹ́ ní ọlọ́run àti ò jẹ́ ní ọ lọ́wọ́. Ajé ajípé, ajé ajíkẹ́, ajé ajíkẹ́ jẹ́ ní ọmú sohun gbogbo tí wọ́n ń gbé ọlé ayé ṣe. Ajé olókun wá filé mi ṣebùgbé, wá fọ́ dẹ̀dẹ̀ mi ìtàsọ ọ̀bọ̀ra. Ajé dákun má jẹ́ kúrò lọ́dẹ̀dẹ̀ mi. Ó yálé àtìrín, ó tasírín dolówó. Ajé yálé wèrè, ó sọ wèrè dènìyàn pàtàkì. Ajé mo ní ó wá filé mi ṣebùgbé, wá fọ́ dẹ̀dẹ̀ mi ṣebùsùn tọmọ tẹbí.